àdúrà àgbà o. Àmín sá. Ọmọ dáadáa ni ẹ o. Bẹ́ẹ̀ ni dádì. Yìn Olúwa o. Tó bá délé ìwòsàn wàá mọ̀ pọ̀rọ̀ rẹ̀ tán pẹ́. Ó tún mọ orin yẹn ni. Bẹ́ẹ̀ ni dádì. Gbogbo orin ìyìn ni wọ́n dá mọ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni sá. Ó kárí ọmọ dáadáa ó ṣe gan. Ó yá jó bí dádì wo. Ó yá jó bí dádì wo. Sórin ìyìn náà tún nìyẹn. Bẹ́ẹ̀ ni dádì. Orin ìyìn ni wo. Bẹ́ẹ̀ ni sá. Ṣé mò ń jórin ni? Dádì ẹ̀ ń jó ni bọ̀ ẹ̀ lè mọ̀. Mò ń jórin Ó báyìí. yá jó bí dádì wo. Ìpàdánù ẹlẹ́nu ṣípòtì. Yes, sir. Dádì wo náà wá ń sọ bẹ́ẹ̀? Olúwa wa ni sá. Mọ́mì tó wá sọ sí ń kọ́. No, bóyá Wúndíá Maria ni màá jẹ́. Àwọn olórin ẹ̀mí wa yìí gan-an. Ọlọ́run ó yá jó bí Olúwa wò. Ó yá jó bí Olúwa wò. Àtàjùrọ̀ bí agogo wò. Ó yá jó bí Olúwa wò. Ẹlẹ́rù níyìn ní wò. Kò sọ́ba bí rẹ̀ wò. Ẹkúnlé mo ti dé o. Déjì ó ti rìn lọ. Dáríjẹ ti dé báyìí kò ní jáde. Ó ṣe ọmọ dáadáa o, àdúrà ẹgbà. Ó ṣe mo dúpẹ́ o. Ó ṣe gan o. Ìwọ náà dájà wà rọmọ ránṣẹ́. Déjì máa jẹ́ ìlú tọmọdéjì ilé ni. Màá fẹ́ lù pa. Ṣé àní bẹ̀rẹ̀ ìsìn ìrọ̀lẹ́ mọ́ àbí? Déjì. Okay. Ọmọ dáadáa ò tí ì lọ ń tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni dádì. Ọmọ dáadáa tètè máa lọ máa kí mọ́mí ẹ ní wọ́n ní kó bá mi kí wọn o. Ó ṣe gan wọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo jẹ́ máa lu ọmọ Dèjì. I'm going to beat him. Dèjì, I will flog you seriously. Láti bẹ̀rẹ̀ sáfìsì báyìí àti ìbẹ̀rẹ̀. Ọmọ dáadáa ò tí ì lọ ni. Bẹ́ẹ̀ ni dádì. Kírẹ́tò ò tí ì lọ. Dádì ẹ tí fún mi nǹkan ni sá. Ọmọ dáadáa mi ìjẹ ni change ni mi bá fún ẹ kan o. Bóyá kẹ mú wákẹ́ lọ ṣẹ́ sá. Wàá lọ ṣẹ́. Bẹ́ẹ̀ ni dádì. Wàá lọ ṣẹ́ ṣéǹjì. Bẹ́ẹ̀ ni sá. Torí kí ni o bá mi dẹ́rù? Mò ń bọ̀. Ọmọ gidi mo pè ẹ́ lẹ́ẹ̀kan yẹn àbí? Bẹ́ẹ̀ ni sá. Ó ń ṣe ọmọ. Bá mi dẹ́rù padà mọ́ wá bí ń bọ́ stọ̀. Okay sá. Okay sá. Orí ẹ̀ ò gbàjẹ́. Báwo ni? Ẹ̀yin ọmọ yẹn fi ẹ bàjẹ́ gan o. Torí pé mi ò fún ẹ chẹ́ǹjì, wàá jẹ́ padà sí bọ́ stọ̀. Dádì. Kúrò mi. Get out. Owó ti rí. Orí kìrìbì. Wá mi. Come here. Pàdé, come here. Church wo ló lọ? Come here. Come. Sáré rìn. Ó bàjẹ́ ṣá. Church wo ló lọ? Christ life ni dádì. Bọ̀ dádì mo ti wá sí ìjọ yín rí, mo ti wá rí. Ó lọ sí Christ life. Bọ̀ mo ti Ọ̀dọ̀ bàbá mi bàbá Wálé Òkè. Bẹ́ẹ̀ ni sá. Bọ̀ mo ti wá. Láyé ẹjẹ́ rí báyìí. Ó fẹ́ gba ṣéǹjì. Bọ̀ dádì mo ti wá sí church yìí náà rí. O ti wá chọ́ọ̀tì rí. Bẹ́ẹ̀ ni sá. Ṣé òun àmọ́ mi ni? But the last time tí mo wá nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo rántí lọ́jọ́ yẹn mo fẹ́ dá offering. Okay. So àwọn ṣàyẹn wá sọ pé kò sí change so mi then church tàwa a máa ń gba change tàbá ní change. Kì í ṣẹ́wó mi kí wọ́n tún ṣẹ́wó Christ life ni. A máa ń gba torí ẹ̀mí lè dá lọ́jọ́ yẹn torí ẹ̀mí. Okay, o lè dá ńjọ́ yẹn. Àwọn ṣàyẹn lè má ní change ńjọ́ yẹn jẹ́ ń bẹ́ẹ̀ ṣẹ lénìí. Ṣó wà lọ́wọ́ ẹ̀ ń bẹ̀? Bẹ́ẹ̀ ni sá. Mo wá èlé ló fẹ́ dá jẹ́ ń bẹ́ẹ̀ ṣẹ. Dádì 20 naira mo fẹ́ dá. Nínú 500 wà dá 20 naira. O fẹ́ wá ṣẹ́wó ńlé Olúwa ni. Gbà 20 naira wà gbà. Fún Olúwa ní 480. Fún Olúwa ní má bòlúwa jiyàn. Fún Olúwa ní 480. Má bá Olúwa jiyàn. Ojú bẹ́ẹ̀ lọ. Bá ṣe máa ń ṣe àwọn ìsìn wa kó máa gbọ́ dáadáa o. Okay sir. Lọ́jọ́jọ́ Monday la máa ń ṣe ìpàdé Olúwa ta ló ń fi ògo mi ṣeré. Wednesday la máa ń fi ṣe ìpàdé Olúwa apá abo gan lògo mi wà pàtó. Friday la máa ń ṣe ìpàdé Olúwa kí ló ń ṣẹlẹ̀ gangan ná. Àsìn kí ló ń bọ̀. Wàá bá Olúwa wàá pé Olúwa what's up. Olúwa kí ló ń bọ̀. Okay sir. Àti bá a ṣe máa ń ṣe àwọn ìpàdé wa nìyẹn. Nínú ìjọ wa jẹ̀rẹ̀ à ń fẹ́ ariwo mo ṣe wà mi ò fẹ́ gbáriwo ń tèmi so God orí ẹ pé God bless you orí ẹ pé ọmọ dáadáa orí ẹ pé ó ṣe gan. Ẹ káàbọ̀ sí Àgbàlá Wòlíì Àgbà.
orí ẹ o ṣe wọn dúpẹ́ o ṣe gan o ṣe gan Ẹ ti láàgùn ní God bless you o ṣe gan. nínú ìjọ wa yìí àwọn ò kí ń pariwo lọ́wọ́ tá a wà yìí ìjọ ti wọnú ìjọ o ṣe gan o ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ jẹ́ n sọ̀rọ̀ tán o ṣe gan o ṣe gan God bless you. ìjọ ti wọnú ìjọ máa jẹ́bẹ̀ pé oníkálukú kí ló dé. Dádì ẹ̀ láàgùn ni. kánú tó ṣọ wọ òkè ṣá ṣó ló wọ òkè. Dádì tí yín náà mò ń ṣe. Dádì ẹ̀ ṣì ń láàgùn. má bàa nù mọ́ bá a má jọ yẹn nu wojú ẹ̀tàn lẹ́ẹ̀kan náà. Dádì ẹ̀ ṣe fẹ́ nu ayé pẹ́ ni. ìjọ ti wọnú ìjọ this is wòlíì àgbà ìjọ ẹ ti wọnú ìjọba yìí ẹ̀yin ọmọ ìjọba náà lẹ ti wà níbí yìí ìjọ ó kàn ní 30 minutes láti lò nínú ìjọ tá a wà yìí tó bá di 30 minutes time máa gbéjọ ìjáde ó jẹ jù bẹ́ẹ̀ lọ ẹ káàbọ̀ sínú àgbàlá wòlíì àgbà nínú àgbàlá yìí a máa ń sọ Yorùbá a máa ń sọ English ìfèdèfọ̀ ní kẹtàbọ̀ mí ìmọ̀ bóyá ẹ máa gbọ́ fèdèfọ̀ ti yín a jẹ máa bẹ̀rẹ̀ sáfíìsì wa pápápá ṣùgbọ́n aláwọn ìkìlọ̀ kan pàtàkì ẹjọ́ mi ìfẹ́ gbọ́ kí bébí máa pariwo ń tèmi kan kí yẹn so gbogbo àwọn ọmọ tó wà ń bí ẹ fi wọ́n sí vibration báyìí. Dádì bóyá kọ́ pa wọ́n. kọ́ pa wọ́n dànù sórí ẹ̀ pé sá. Mo mí nǹkan switch wọn off. ká máa sìnkú ọmọ àbíkí lórí ẹ̀ pé sá. Kọ́ switch wọn off instead. ẹ fi wọ́n sí vibration báyìí then ìkejì ibẹ̀ ní wípé ẹjọ́ torí Ọlọ́run mo fẹ́ bẹ̀yìn dáadáa tó bá mọ̀ pé ẹ̀mí fẹ́ gbé ẹ o fẹ́ fèdè fọ̀ lọ forúkọlẹ̀ fọ́dà àwọn ọ̀ṣà báyìí ní ìsìn torí tí n bá gbọ́ káíbí máa lé ẹ̀ dànù ni kò jù bẹ́ẹ̀ lọ mi ìráyè mi ìfi Jésù tèmi bẹ̀yàn tèmi ẹ̀rọ bẹ́ẹ̀ kìnnìkan kò jù bẹ́ẹ̀ lọ ẹnìkan ló ń sọ last week ó ń pariwo ìránṣẹ́ mi mò ń ṣe ẹgbẹ́ orí ẹ̀ ni èmi ló bá gbé ìránṣẹ́ ẹ̀ tí ma ìyá níkẹ́ wọ́n ní last week mo ti wọ́n ní already bá tún gbé ìránṣẹ́ mi pé mi ìránṣẹ́ how old are you òun pè mí ní ìránṣẹ́ ẹ̀ ẹlẹ́nu ṣípòtì. Dádì ẹ take it easy. wọ́n á bínú jàre. Ẹ take it easy Dádì. a ti fẹ́ bẹ̀rẹ̀ service wa báyìí. Okay sir. And then we are starting. a jẹ́ kí n dúró bá a ṣe máa ń bẹ̀rẹ̀ service wa rèé àkọ́kọ́ kọ àwọn orin ọpẹ́ kan àwọn orin kan wà tẹ́ ẹ ti pa tì tẹ́ ẹ kì í lò mọ́ àwọn yẹn làwa máa ń kọ nínú ìjọ wa so tó o bá ti mọ̀ pé o lè kọrin máa lọ lé yín báyìí. Dádì wọn kọ. ó fẹ́ràn mi ọ̀rẹ́ mi hàn lánàá kọrin. Jésù Olúwa ó fẹ́. sórí ojú ẹyin tó alápá bẹ ẹ jáde bá mẹ́jọ jáde. Dádì ìjọ mo máa ń ilé ẹ̀kọrin. máa ń lu ẹlòmíì ìbàjẹ́ mo rò pé ó sì jọ̀wọ́ ó tí ì mọ̀ máa ń lu tiẹ̀ ta ní ìsìn àwọn kò mọ̀ ń bẹ̀ ṣeré ó ṣì. ta ló ń pàtẹ́wọ́ fún tẹ́mi náà ń pàtẹ́wọ́ fún èmi náà ń pàtẹ́wọ́ fún mo ń ṣe ẹgbẹ́ ẹyin ni kí ló fọ́ ní nǹkan tí mo ń ṣe báyìí kí ló fọ́ ní. Wọ́n ní ẹ̀kọrin. Close your mouth. Everybody raise up your hand and close your eyes. Okay, Olúwa ní kí n fi yín lẹ̀ ẹ̀ka wọlé. Ẹ ti ẹ̀ka ó tó kéde lẹ̀. Ó fẹ́ràn mi lánàá kọrin. Ọ̀rẹ́ mi ọ̀wọ́n. Ó sọ̀rọ̀. Jésù Olúwa ó fẹ́ràn. Hallelujah. Ó fẹ́ràn mi. Ẹ̀rù jẹjẹ. Ọ̀rẹ́ mi ọ̀wọ́n. Ẹ̀mí Jésù Olúwa ó fẹ́ràn mi. Ó yá fún wa lórí ọgbẹ́ kan, ìwọ náà fún wa lórí ọgbẹ́ kan. Ladies and gentlemen, boys and gentlemen, ìjọ oríkì lélẹ̀. Jésù Olúwa wa. Àmín. Àbí nǹkan ṣe wọ àtàwọn ìjọpọ̀ ni. Dádì. Kí ló ń jẹ́jọ́ oríkì? Ṣé o wá ta ló ń jẹ́ ìjọ oríkì? Dádì orí Pásítọ̀ Ricardo ni. Pásítọ̀ Ricardo ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Tó ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún Sister Margaret. Margaret èwo? Margaret ọmọ Yológi. Ọmọ Yológi tí nǹkan ṣe ń gbà kan. Bẹ́ẹ̀ni sà. A jẹ́ kó ní alágbára lóòótọ́. Ó yá kọ́ dáadáa káwà àtijọ́ kọ́ dáadáa. Ìjọ oríkì lélẹ̀yẹ. Ladies and gentlemen, oríkì lélẹ̀yẹ o. Ladies and Jésù Olúwa wa. Àmín. Jọ ibo wa gan lọ́pọ̀ ẹ̀bẹ̀ wa. Towards the end. Ẹ kọ́ bí ọpẹ́ ẹ̀bẹ̀. Ìjọ Jésù lélẹ̀yẹ. Ladies and gentlemen, torí pé ọpẹ́ yẹ Jésù Olúwa. Ladies and gentlemen, ìjọ Jésù lélẹ̀yẹ o. Ladies and gentlemen. Offering time. Blessing time.
offering time. Blessing time. Ọrẹ 20 la máa ń dà ní chọ́ọ̀chì. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá last week wà á dọ́rẹ̀ last week tó ń torí ẹ̀ wá. Torí ọrẹ ò wájọ wà á dọ́rẹ̀ yẹn lénìí. Ọrẹ last week àkọ́kọ́ gbà yẹn ná. Ọrẹ wípé Olúwa mo lọ́jọ́ tòní ìkejì nìyẹn. Yes. Ọrẹ Olúwa súre fún mi ọrẹ kan nìyẹn. So a máa dá àwọn offering wa láìpẹ́ yìí as soon as possible. Ìjọ wòlíì àgbàlẹ̀ wa yìí. Ìwé ló lọ tẹ́lẹ̀. So tí màá sẹ́ kó gbé pẹpẹ ìjọ wa ò ní gbé wá. Gbé fọ́tò ìjọ síwájú wọn dáadáa. Kí ló ń rìn ẹ́? Dáàdi ẹ̀yin lẹ́ ń rìn. Ó ń ṣe báyìí. Ó ń ṣe àdúrà òkun náà tó. Rìn mí. Kí ló ń rìn? Ó bàjẹ́ ó ṣe. Dáàdi kò sì bí èṣe ní. All right, by the grace of God, the scope of this foundation is getting wider. That now we now have to be doing some of our services in English languages. Oh yes. So those of you that don't understand English languages, oh yes, I am advising you now to go and get a teacher. Ìyá ni kẹ ẹ lọ gba teacher o. Tó bá ti gbé yìnbó next week, máa wulẹ̀ wájọ ìmọ̀. Bẹ́ẹ̀ni. Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. So now we are going to do rehearsal of English services. Oh yes. Now say action. Action. Say action. Action. Kí ni action? Ṣé o wà okay? Sọ pé iṣu. Iṣu. Sọ pé sísun. Ṣíṣun. Ó yà pé pọ̀. Iṣu ṣíṣun. Ogun ṣì wà nù ayé ẹ̀. Kúnlẹ̀ síwájú bí. Má sọ pé action, má sọ pé action. Má sọ pé action. Ológun ṣì lára. Má sọ action rárá. Sọ pé action. So normally in English churches, when you hear something that you love, Mama pariwo, woo, woo. What you imagine in English church? Ó ti yé yín àbí? Yes, sir. Now somebody called me all the way from Toronto and answered, who is Woli Aga? Now I want to answer that question. Look at me. I am the Woli Aga. Kí ló mú ẹ? Sórí ẹgbẹ́já. Dáàdi kò bẹ́ẹ̀ ní ká ṣe ni mò ń sẹ́. Sórí ẹgbẹ́já. Sórí ẹgbẹ́já. Pause me. Face that place. Face that place. Kí wọ́n ṣe lédìí bá. That is all. By the grace of God, the scope of this foundation is getting wider. That people are calling us all the way from United States of America. Let somebody shout hallelujah. Hallelujah. Mo punish you, to shout hallelujah mi. O kárí o ya kúrò bẹ́ẹ̀ máa bọ̀ mí padà. Orí ẹ pé that's good. God bless you. Amen. You know, they are sending their testimony to us all the way from England. Oh yeah, saying, Daddy, we love your work. So they are celebrating. Hallelujah. Hallelujah. So they are celebrating us all the way from Germany. Hallelujah. Hallelujah. So you know they are. You know they go. You know they. Daddy mo heli. That is all you want in English. Daddy, you know where you go. Daddy tí iná mò ń ṣe. Daddy. Hello. Yes. Oh baby, what's up? Má bínú jọ̀ọ́, mo busy, mo minister lọ́wọ́, Daddy ò sí around, so èmi ni iṣẹ́ ìránṣẹ́ kan, yeah. You know what? I will get back to you, okay? Take care. Dele. Move for you. Daddy. Give me that phone. Now look here. Girlfriend, minister. Girlfriend, ẹ pẹ́. O tún lógo mi mọ́ go oníwọ̀lò minister. Èmi jẹ́ wà mí tí mò ń láàgùn wọ̀wọ̀wọ̀ báyìí. Oníwọ̀lò minister. Okay. Ṣé ká cancel church ká máa lọ? No sir. No, torí o mọ̀ pé offering àwọn èèyàn ẹ̀ la fi ń leave. Ṣé ká máa lọ? No sir. Ta ló ń dín òun sí? Dádì ẹ̀ ló ń sọ̀rọ̀. Láyé yẹ má pe nọ́mbà ẹ̀ mọ́. Kò ju bẹ́ẹ̀ lọ. Full stop. Délé. Sir. Ṣé ká cancel church? No sir. Sórí ẹ pé. Yes sir. Ó wà okay. Yes sir. Kò ju bẹ́ẹ̀ lọ. Okay. Now, then wọnú ìwàásù lọ. Yes. Now, kọ́ bí a ṣe fi fún Olúwa. Learn to give to the Lord. Oh yes. Now, givers never lack. Yeah. When you give,
òkè lọ́wọ́ afúnni máa ń wá. Bẹ́ẹ̀ni. òkè lọ́wọ́ afúnni máa ń dé. Oh, yes. wo má jẹ́ kó dàbí bọ̀dá kan nígbà tá a sọ ní last week ní 2 weeks ago mo lọ church kan mo bá sọ yẹn pa owó mo ní wọ́n bá sọ mo ní pé wọ́n ní wòlíì mo ní sà wọ́n ní a ní di 20 million naira fún àwọn èèyàn láti fi fún Olúwa. Bẹ́ẹ̀ni. mo bá bi àwọn èèyàn léèrè pé èlò mo ní èlò how much will you give to the Lord. bọ̀bọ̀ kan bá nọwọ́ ó ní sà mo ní yes ó ní sà mo ní yes ó ní sà mo ní yes. ìjọba fọwọ́ tọ òun náà mọ̀ pé ó ní sà mo ní yes. ó bá nìyẹn ó gba máìkì. wọ́n ní pastor by the grace of God nínú 20 million naira yìí I will give the Lord 19 million naira 19 million naira. abábẹ̀rẹ̀ sí ní ijó là ń yọ̀ nínú wa ń dùn akẹ́lúyà 21 lẹ́yìn náà láyé ló àbújọ fún mi 2 hours mo bá bi bọ̀dọ̀ ẹ̀ léèrè pé bọ̀dá 19 million yìí ìjà wo lẹ máa fún wa ó ní kí n tó kú sà mo níjà wo ni wà á kú ó ní mi tí mọ̀ kò ní dá máa bọ̀ wo mo so kọ́ bí a ti fún Olúwa Bẹ́ẹ̀ni sà. kọ́ mi sí Luke 6:38 Okay, sir. Luke 6:38 Oh, yes. Luke 6:38 Oh, yes, sir. ó dà Mo ti wà ń bẹ́ sà. ó yá Ẹ fi fún ni. ẹ fi fún ni. A ó sì fi fún yín. bọ̀dá ojú mi ni kò máa wò àwọn ti fi fún yín. Dádì, òṣùwọ̀n dáradára. òṣùwọ̀n dáradára. Àkìmọ́lẹ̀. akímọ́lẹ̀. Àdìmọ́lẹ̀. Àlòmọ́lẹ̀. alomọ́lẹ̀. Àkẹ́mọ́lẹ̀. akamọ́lẹ̀. Àyànmọ́lẹ̀. àyànmọ́lẹ̀. jọ báṣọ wo ni wọ́n ń kàn yín. Àkàpọ̀ bá ṣọ̀rọ̀ dádì. akapolongo àwò ọ̀hún ìdá máa wò. kọ́mi. Dádì, mo lọ ìdí àlọ́ ni mo fi gbogbo ṣe máa lọ nìyẹn. kọ́m kí ló wà ní Abakok 2:2 Ẹgbẹ́ orí yín sókè yín. ló wà ní Abakok nǹkan tó àdíà orí ẹ̀gàn ò tí ì kùnà tó olóòfẹ́ ṣe ó nọ́mà lẹ́yìn ẹni máa wà chọ́ọ̀chì mọ́ that's all mo ní kí n ra ayé ẹ lọ́wọ́ ní ibò ó dàpọ̀ rẹ̀ ti kọjá kí ní báyìí. o ní testimony Bẹ́ẹ̀ni dádì. ìwọ ní testimony Olúwa ṣe mí lóore. Olúwa ṣe lórí mi ìjẹ̀mọ̀ ń bí ó dà máa give testimony ẹ̀ testimony time. Daddy, sir, before my testimony, sir, I want to sing a song, Daddy. You want to sing a song? Yes, There is sir. no time. Oh, Okay, sing your sir. song and let's listen. Yayi yo, yayi, Yesu yayi yo. No. Múnú báwo? Ó kàn débi, ó kàn kọ́ solúwa ń tiẹ̀, wọ́n ti bí mi, dáàdi o, orin kò yé mi o, ẹ̀kọ́ mi o, màá jẹ́ ẹ̀kọ́ ẹ. Yayi o, yayi, Yesu yayi yo, I don't know the remaining but Yesu yayi. Ó tàn, kí ló mú ẹ? I want to plead with us in this church. Only tá a bá ti mọ̀ tó jọ́ ní Igbo, máa wulẹ̀ kọ́. Bẹ́ẹ̀ náà ni dìde lọ́jọ́ mi. Bẹ́ẹ̀ náà ni dọ̀tún náà jọ yẹn. Okùn dèbí kòkó ni tó mọ̀. Hosanna, Hosanna. Sẹ́fúnsẹ́fún wa. Ẹ wo, ó ń parọ́ ní Olúwa. Wà á ti bí mi dáàdi mi ò mọ ni màá jẹ́ ẹ̀kọ́ ẹ. Hosanna, Hosanna. I don't know the remaining o. The only thing I know is that it must end with ewo. Ló mú ẹ. Ẹ testimony yẹn kíákíá. Daddy, testimony yẹn ó lágbára sá. Mo ń dán. Daddy, ìrìn àjò yẹn lágbára. Bí a ṣe ń lọ nínú ìrìn àjò yẹn, àwọn olè yẹn wọ́n lé mọ́tò wa. Wọ́n lé mọ́tò wa. Wọ́n ṣe ń lé mọ́tò wa. Ẹ̀kọ́ náà dọ́gba wọn kó ìjà wọnú gbọ́kọ̀. Daddy, bí dọ́gba wọn ṣe ìjà wọnú gbọ́kọ̀. Gbogbo pásẹ́ńjà bá bọ́lẹ̀. Daddy ló bá kẹ́mi nìkan. Nínú gbọ́, mo bá mú fún mi, mo pe nọ́mbà yín Daddy. Daddy èwo? Ẹ̀yin náà ni sà. Ó pè mí. Daddy nọ́mbà yín ò mi jẹ pàpọ̀ lọ. lò. Ìgbà tí nọ́mbà yín ò lọ, Jésù. wọ́n ṣe gbé bọ̀bọ̀ ni. Jésù. Wọ́n ṣe fẹ́ yín mi ní Jésù. ẹ̀. Mo kàn rántí orin kan nínú. Ó ní èwo? Ó ń gbani Daddy. Bẹ́ẹ̀ni. Bí mo ṣe bẹ̀rẹ̀ ni ẹ̀, ó ń gbá lára Bẹ́ẹ̀ni, ó tún agbára Ọlọ́run dá lára mi o. Ó tún lára mi. Jésù gbá láyé mi. Ó tún lára mi. Ó dá lára mi. Olùwàwà kí ló wà tẹ̀lẹ̀? Dádì, ìgbà tí mo kàn yẹn tán. Ó lè rọ ẹ́. Ìgbà tó wípé bóyá Ó ń gbà. Wọ́n ṣe lọ kádà jáde. Jésù. Wọ́n ṣe ń kádà bọ́ọ̀lù. Jésù. Wọ́n ṣe fẹ́ sá mi jẹ. Jésù. Mo kàn pariwo Ọlọ́run ìgbẹ́ bàbá mi o. Àfi láì. Àràbá sún pa wọ́n. Dádì, mo bá tají. Bí ìbáwo, Àlá ni dádì. jọ ibo làlà ń bẹ̀. Dádì, gbogbo ẹni sá. Ibi tó ti kọ́ mi yẹn náà kọ́. Dádì, àlá ni sá. Àwọn àlàyé ẹ̀ bàjẹ́. Dádì. Máa bọ̀. Ó yẹ kó wà lórí pẹpẹ. Okay, sir. Ó yẹ ká máa rán iṣẹ́ nínú ìjọ yìí. Má lọ bá rán oúnjẹ wá. Okay, sir. Ọ̀rọ̀ ya alámàlà tó wà ní
Ibi wájú Christ Life Church yẹn. Okay, sir. Lọ bá arún oúnjẹ wá bẹ̀. Kúrò mi. Yes, sir. Lọ arún oúnjẹ wá. Okay, sir. Kíákíá. Okay, sir. Sọ́mọ rèé. Wọ́n tẹ̀ máa ṣe kó mọ́ ẹ. Deji. Ṣé o wà okay? Daddy. Oh, my brother! The Lord bless you. Amen. In fact, Bade Sori Ofeleshede, the Lord bless you. Please sit down. You see, by the grace of God, Yes, sir. I have been fasting for that your program. Thank you, sir. I Really have appreciate not it, been sir. eating actually. I've been fasting for that your program. You know, you paid for 3 days. Yes, sir. So I decided to go on 7 days fasting and prayer for you. wow, So give me the balance for the 3 days first. That will continue. There is no problem, you know. I just did that out of my own purse, you know. I had to fast for you, my own. Yes, sir. The Lord Balance bless me, you. yes, sir. Okay, there is no problem. You see, the Lord will have His way. There is no problem about that. Your program, you see. So, kneel down. Orúkọ Jésù. Orúkọ Jésù. Amen. Gbé wọn lé lọ. Máa wá jẹ nínú ilé o. Gbé wọn lé lọ. Olùwàjọ ọgbẹ́ wa. Daddy, wọ́n ní kò sí ṣáàkì tẹ̀lé láàárọ̀. Ọmọ ìponú. Daddy, Eh? which one is Shaki? Where did you hear Shaki? Who is saying Shaki? He's saying Kí ló fa Shaki? Ta ló rán ẹ lóúnjẹ? Tó bá wọlé rán ẹ ṣe wíwá pé lọ jẹ́ má disturb mi mo Okay, lálejò sir. mi. Yes, sir. Yes, sir. My brother, close your eyes. How máa jẹ́ Olúwàjọ ọgbẹ́ wa. Amen. Ìyà tí ó jẹ ni ò jẹ́ ó gbọ́n. Ọ̀tá tí mo kìlọ̀ fún tó tún wá sórí ìkùnkùn ẹ fi ilẹ̀ o ìyà tí ó jẹ ní ò jẹ́ ó gbọ́n màmá bá tiẹ̀ jẹ́ o. Daddy, No, Olúwàjọ ọgbẹ́ wa. Amen. Olúwàjọ yín wa. Amen. My brother, that your program, the Lord will come down in His Majesty. Amen. Ṣé wọ́n ló làmàlà? Ṣé wọ́n ló lóúnjẹ? Oúnjẹ ń jẹ. My brother, they want to eat you. God forbid. Amen. Délé máa pa ẹ́. Daddy, kí mo ṣe? Ó ṣe kankan. Kébí mi rán ẹ lóúnjẹ ń tiẹ̀. Mi ò ṣáà rán ẹ lóúnjẹ. Wọ́n fi Mi rán ẹ lóúnjẹ. Ẹyin náà ní kí n jẹ́ Daddy. Ṣé bàjẹ́? Daddy, ẹyin náà ní kí n jẹ́. Oh, my brother, your prayer has been answered. Amen. Oh, in the name of Jesus. Amen. Man, Lord. So, your 7 days is settled. Shaki yẹn gan. Ó jẹ́ Shaki yẹn. Délé ó jẹ́ Shaki yẹn. Shaki yẹn ló máa ń dùn mí jù. Ó jẹ́ Shaki yẹn. Kúrò mi. Máa lọ. Kúrò mi. Sọ fún ìyá àbèjì mi pé èmi kọ́ ni mo rán ẹ lóúnjẹ yẹn. Òun padà bọ̀ wá láti mi. Let somebody clap for the Almighty God. If you are clapping, you can do better. Amen. Many a times people will meet me on the way and they will tell me that Woli, pray for us. Maybe you are Woli Agba. Agba nínú àwọn Woli. Délé wàá mú kúlà o. Wàá mú kúlà. Agba nínú àwọn Woli. I appreciate the grace of God to stand on this pulpit and the grace of God to be a blessing to my people. IBM no plenty here. I know I share me in Instagram Woli Agba. My learning every day. The Lord has given me that grace. I want to thank God. We're not ready to stop. And most of all those things you see, Omatiya IPM. Because that is how we rock it here in IPM. Okay, but this is my word for you today. That is good to see you, sir. Help me appreciate my father. My lovely father. That is good to see. Amen. Please appreciate him, please. Apostle Lawrence Achudime is my father. I love him so much. Daddy, thank you so much. Thank you. I want to drop something before I leave this place. And while I was there, that prayer just came for me. Because I kept telling the Lord, okay, quite all right. I have had testimonies of people
somebody that was going into labor room. I don't know how all these things happen. That just a skit of 1 minute is doing miracles. Only God can do that, sir. If you see my page, I post their testimonies. Somebody told me that her mother has not been talking for good 2 weeks, and she saw my skit, and she not only did she talked, but she got up from her sick bed and was dancing. That thing is miraculous. It's powerful. I never knew what I do until Nathaniel Bassi started following my page and was even recommending my page for people to follow me. I don't know, but I have had the testimonies of a woman that was going into labor, and she told her husband, she was going into labor. He told my husband, let me watch Woliaga and laugh again, even in the labor room. And she delivered of a baby and snapped it to me and sent it to me and said, this is a baby of IPM. I don't know why all this thing is happening, but I know that there's another testimony of a guy that told me that it was about committing suicide. When his friend came in and showed him my video, and he changed his mind. There is somebody, I want to pray for you. There is one particular idea that you need. Just one idea. The idea that you need to become somebody in life, to become somebody that people will reckon with. I have seen that book, Stand Without Count, that ideas rule the world. I won't lie to you. A lot of people, when I do that, my wife can testify to that. I don't know. It looks like joke, it looks like comedy, but the Lord is taking it great. In fact, taking it beyond what I started, just behind the bush. The Lord is taking it. So I sat down there, and I want to extend this grace to somebody. It might not be for everybody, but for somebody here, the idea that you need to rule your world before the close of this program. In the name of Jesus, the Lord will release it to you in the name of Jesus. This is the second prayer I want to pray for somebody. To change your mama. On this throne of grace I am standing today. The sin that you committed at a particular point that changed your destiny. In the name of Jesus, on this throne of grace, I am praying to you that today you shall obtain mercy in the name of Jesus. This is my third prayer point, and that is my testimony. Third one, sorry, and come and be. Lord, you are tired. Somebody made a mess of my parent. A rich man, I won't forget. I don't like saying this testimony, but that's the truth. Why do we say we are children of God when they can't say the sign? Moshe, why? I've hugged minister and continue hug dada, but we only know Christ. The only gift my father gave us, myself and my brother, was Jesus. And we is Jesus that he gave us is Jesus. And he told us while on the sick bed, he said, my children, if you prayed today and God did not answer that prayer that you have prayed sometimes ago, because he wants painted like that we prayed and the Lord restored him back. And then he said, if you pray today and the Lord did not restore me back, don't think Jesus is not good. That means it is time for me to go. He said, so and then that is what we are doing today. And then the one that must got up. He said, who is this boy? And he made a man. He said a lot of things. My father cried that day. He said, ever in his life, nobody has ever talked to him this way. And he said, because I was the one that caused it. And I you know, when I saw him shed tears, I was moved. Daddy, why are you crying? You know what God did for us? Because we were just a tenant in that area, the Lord now changed our story. Right in that area, the same place, sir, we have become a landlord. Now, you know what God did? God just made our landlord to say, she wanted to send us out of the house, and God just made a way, and we bought that house. So now, somebody is here. Story to man do story. I want to say, I don't like the testimony of going to blow somebody somewhere else. People that know my story, right in their presence,
right in front of your enemies, before your enemies, the Almighty God will answer your prayers. The Bible says the enemies of Anna, they were dancing compulsorily. They had to dance and rejoice before the altar. I say it again. I stand on the call of God upon this altar, and I pray for somebody here, right before your enemies. The Almighty God will answer your prayers. In the name of Jesus. Ó yá kọrin ìfẹ́ nìkan èmi náà mo kàn kó sọ pé Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Ó yá kíyákíyá a bọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi. Thank you so very much.